tèmi o. ọlọ́pàá gábà jẹ́ ọ̀rọ̀ Yorùbá títí kú pọ̀ o. ọlọ́pàá ẹsẹ̀ mi ọ̀rọ̀ Yorùbá títí kú pọ̀ bí wọ́n ṣe rí lọ́dọ̀ ẹ o kọ́ lèmi rí lọ́dọ̀ mi Alábíà ṣùgbọ́n káwí láti ní dọ̀la tún gbà èèyàn tí ò ní gbà ò ní gbà o. Òṣùpá lọ́jọ́ kan náà ni ó ṣàìdán bí mo pàdé ọ̀rẹ́ mi àtijọ́ labákírà ní kí àtijọ́ olóṣùpá ó ti wá di star gan ó ní tí n bá débi àmọ́ ìwọ nìkan náà sọ ìwọ nìkan ó ní kí n débẹ̀ àmọ́ ìwọ nìkan náà sọ ìwọ nìkan báwo ló ṣe ṣe ò tó fi jẹ́ pé ìwọ nìkan. Gbé kámẹ́rà pamọ́ tó bá fẹ́ ṣoore fẹ́ nìyàn o. owó àwọn túnṣe òsì ò gbọ́dọ̀ mọ̀ ni wọ́n wí. 100. ìyẹn lóore tó ní ládájú lọ. Confirm. òpínlẹ̀ ó ti mú sí méjì o. òun ya sẹ́fì nígbà tó ń bùyàn lò ó. ẹni bá ṣerú ẹ̀ bóyá múùfì ló ń yà. ọjọ́ tó máa jáde ṣá ni kò tètè sọ. ọmọ olólùfẹ́ mọ nísẹ̀yìn o ṣàìdán bí tọ́mọ olólùfẹ́ mọ sọ pé still on top àbòsí ò sí bẹ̀. gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ṣọ́fẹ́jì ní nígboro ṣàyídá bàbá tó ń sọ bàbá ọgbọ́n. ẹ ò lè brainwash mi ẹ ò lè brainwash mi ẹ ò lè brainwash mi Alábíà. ẹ ò lè brainwash mi o torí mo fẹ́ràn Paso àwọn tèmi ló máa ń sọ bẹ́ẹ̀ o tó bá lọ ṣe wá sí nípa musician kọ́kọ́ tàbí kó má bà mí jẹ́ kó lè gé àtúnwọ̀n wọ́n ní kó má